òjò ìbùkún yóò sì rọ̀. Èyí lèlérí ìfẹ́. Orúkọ ẹni tí ó kọrin yìí ni ọ̀gágun àgbà Daniel Witu Enata. Ọdún 1840 ni a bí Daniel Witu. Ọlọ́run fún un ní àǹfààní láti kàwé. Lẹ́yìn ẹ̀kọ́ rẹ̀, wọ́n gbà á síṣẹ́ ní ilé ìfowópamọ́. Ní ọdún 1861 tí ó pé ọmọ ọdún 21, ogun abẹ́lé kan bẹ̀rẹ̀ ní Amẹ́ríkà. Ogun abẹ́lé yìí wá mú kí ó kọ̀wé láti fi iṣẹ́ sílẹ̀ ní ilé ìfowópamọ́ tí ó ti ń ṣiṣẹ́. Ó lọ darapọ̀ mọ́ àwọn ológun. Kò pẹ́ púpọ̀ tí ó darapọ̀ mọ́ iṣẹ́ ológun yìí ni ó ní ìfarapa láàrin wọn. Ìfarapa rẹ̀ yìí wá mú kí wọ́n gé apá ọ̀tún òǹkọrin yìí. Nínú ilé ìwòsàn tí wọ́n ti gé apá ọ̀tún rẹ̀ yìí, wọ́n sagbára títí láti mú kí ìrora apá yìí dínkù, ṣùgbọ́n pàbó ni ó ń já sí. Wọ́n ṣe iṣẹ́ abẹ fún un ní apá yìí kí ìtura lè wà fún un. Iṣẹ́ ológun tí ó darapọ̀ mọ́ yìí ni ó mú un rántí pé ìyá òun fún òun ní bíbélì kan ní ọjọ́ kan, èyí tí òun kò tilẹ̀ sí bíbélì yìí wò rí. Ó wá bẹ̀rẹ̀ sí í kà nínú ilé ìwòsàn yìí. Bí ó ti bẹ̀rẹ̀ sí í ka bíbélì yìí ni òṣìṣẹ́ ilé ìwòsàn yìí kan wọlé sọ́dọ̀ rẹ̀. Ó wá sọ fún Daniel Witu òǹkọrin yìí pé arákùnrin kan wà ní yàrá kejì rẹ̀ tí ikú ti fẹ́ gba ẹ̀mí rẹ̀. Arákùnrin yìí nílò àánú. Òṣìṣẹ́ yìí bẹ̀ẹ́ kí ó ràn àwọn lọ́wọ́. Ariwo tí ọkùnrin yìí bẹ̀rẹ̀ sí ní pa ni pé ẹ ràn mí lọ́wọ́ kí n má bàa lọ sọ́run àpáàdì. Ó bẹ̀ Daniel Witu kí ó gbàdúrà fún òun. Daniel Witu kọ̀ láti gbàdúrà fún un. Èyí mú kí òṣìṣẹ́ yìí fi ojú àbùkù wo Witu. Ó tún pe òṣìṣẹ́ yìí náà láti gbàdúrà fún òun. Òṣìṣẹ́ ilé ìwòsàn náà dá a lóhùn pé òun kì í ṣe kìrìsìtẹ́nì tóun. Nígbà tí ariwo aláìsàn yìí kò jẹ́ kí Daniel Witu pẹ̀lú gbádùn mọ́, ó dìde lórí ibùsùn rẹ̀, ó sì lọ sí yàrá kejì yìí láti lọ gbàdúrà fún arákùnrin yìí. Bí Daniel ṣe dé ọ̀dọ̀ rẹ̀, ọkùnrin yìí tó ń pariwo pé òun lọ sọ́run àpáàdì nìyí, ẹ gbàdúrà fún òun. Òǹkọrin yìí wá gbá ọwọ́ rẹ̀ méjèèjì mú, ó sì kúnlẹ̀ láti gbàdúrà fún òun. Ọkùnrin yìí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì fi ayé rẹ̀ fún Jésù. Ó di Witu òǹkọrin yìí lọ́wọ́ mú. Witu wá dìde lórí ìkúnlẹ̀ lẹ́yìn àdúrà yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí ọkùnrin yìí bọ́. Òǹkọrin náà wá rí i pé Ọlọ́run lo ọkùnrin aláìsàn yìí láti mú kí ìgbàgbọ́ òun pẹ̀lú múnádóko pẹ̀lú Ọlọ́run sí i. Witu fi ìgbàgbọ́ gbé e pé àwọn yóò pàdé lẹ́sẹ̀ Jésù. Nígbà tí ogun tí wọ́n ń jà parí, wọ́n yọ̀ǹda rẹ̀ níbi iṣẹ́ ológun. Ó sì padà síbi iṣẹ́ rẹ̀ ní ìlú Chicago ní ọdún 1873. Nígbà tí ó dé ìlú yìí, àyípadà ọ̀tun ti bá ìlú yìí ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ. Iná tí ó jó ìlú yìí ti mú kí wọ́n tún ìlú náà ṣe ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ. Lẹ́yìn tí ó padà dé Chicago, ó ṣiṣẹ́ ní ilé iṣẹ́ àwọn tí ó ń ṣe ago. Lọ́jọ́ kan, ìsọjí ńlá kan wáyé ní ìlú Chicago. Níbi ìsọjí yìí ni ó ti pàdé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Modi, tí òun pẹ̀lú jẹ́ ẹni tí Ọlọ́run fún ní ẹ̀bùn orin. Bí wọ́n ti pàdé ara wọn, Daniel Witu fi àwọn orin tí ó ti kọ Modi ọ̀rẹ́ rẹ̀ yìí. Nígbà tí Modi ọ̀rẹ́ rẹ̀ yìí rí ìgbé ayé tí ó dára tí Daniel Witu gbé, ó gbà níyànjú pé kí ó di ajínrere. Ìyànjú yìí mú kí ó gbà láti di ajínrere. Nípasẹ̀ iṣẹ́ ajínrere tí ó gbà yìí, Ọlọ́run sọ ọ́ di olókìkí gidi. Ó sì tún ní àwọn akọrin tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Òkìkí ńlá yìí mú kí wọ́n pè é fún ìsọjí ní ìlú rẹ̀. Ìṣòro tí ó ń bá wọn faráfẹ́ra nínú ìlú ṣáájú ìsìnsọjí tí ó ṣe níbẹ̀ ni pé òjò tí kò rọ̀ ní ìlú yìí láti bí ọdún 3 ṣáájú àkókò tí ó ṣe ìsọjí yìí ti mú ìyàn, àìríjẹ, àìrímu, àìríná, àìrílò bá wọn ní ìlú yìí. Nínú ìsọjí yìí náà ni ó ti kọ́ wọn ní orin titun òjò ìbùkún yóò sì rọ̀. Bí wọ́n ti ń kọ ẹsẹ̀ kẹta orin yìí, bẹ́ẹ̀ ni gbogbo sánmọ̀ ti dúdú. Òjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ òjò yìí kò dá rárá, tí gbogbo ènìyàn tí ó wá síbi ìsọjí yìí fi padà sílé wọn pẹ̀lú ayọ̀. Ìrònú olórin yìí dálé lórí ìlérí ìbùkún àti ìtura láti ọ̀dọ̀ Ọlọ́run fún wa, pàápàá fún àwọn ọmọ Israẹli tí ìyà ń jẹ láti ọwọ́ àwọn amúnisìn. Gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú ìwé Ẹ́kísódù orí 23
ẹsẹ̀ ìkẹrìnlélógún dé ìkọkànlélọ́gbọ̀n. Fún àpẹẹrẹ, Ọlọ́run fi dá wọn lójú àwọn ohun tí yóò ṣẹlẹ̀ sí wọn. Ó fi dá wọn lójú pé òjò yóò rọ̀ lásìkò rẹ̀, nǹkan oko yóò dára, oúnjẹ yóò wà fún wọn lọ́pọ̀lọpọ̀. Bákan náà, àwọn kèfèrí kò ní rí wọn gbéṣe tàbí pa wọ́n mọ́, pé wọ́n wà ní àlàáfíà àti pé wọ́n ò ní inú dídùn láti sin Ọlọ́run wọn. Dájúdájú, ọjọ́ ọ̀la wọn yóò dára bí wọ́n bá dúró nínú ìfẹ́ Ẹlẹ́dàá wọn tí wọ́n sì gba ìlérí rẹ̀ gbọ́. Ìtumọ̀ orin yìí lẹ́sẹẹsẹ. Ẹsẹ̀ mẹ́rin ni orin yìí ní tí ó sì ṣe pàtàkì fún wa ní òde òní náà. Ẹsẹ̀ kìíní fi hàn wá pé òjò ìbùkún yóò sì rọ̀ fún àwọn ènìyàn Ọlọ́run. Èyí ni ìlérí ìfẹ́ tí Olúwa ṣe fún wọn. Wọ́n á sì ní ìtura dídùn láti ọ̀dọ̀ rẹ̀. Ẹsẹ̀ kejì fi dá wa lójú pé òjò ìbùkún tí yóò jẹ́ ìsọjí iyebíye tàbí mú àyípadà rere fún wọn yóò sì rọ̀. Èyí ni pé gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ó ń gbé lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀ ni wọn yóò rí ọ̀pọ̀lọpọ̀ àánú gbà lọ́wọ́ Olúwa. Ẹsẹ̀ kẹta fi ọkàn àdúrà hàn pé kí Ọlọ́run rán òjò ìbùkún yálà ti tara tàbí ti ẹ̀mí sí wa. Ẹsẹ̀ kẹrin fi ìtara olórin yìí hàn wá pé báwo ni òjò ìbùkún yìí ìbá ti rí bí wọ́n bá lè jẹ́ tiwa lónìí, bí a ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run tí a sì ń yọ̀ǹda ara wa fún un, tí a sì ń ké pe orúkọ Jésù Kristi fún ìrànlọ́wọ́. Ègbé rẹ̀ tẹnumọ́ nígbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ pé òjò ìbùkún tàbí àyípadà ńlá là ń fẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé ìrì tàbí àánú kékeré yìí wà yí wa ká. Ṣùgbọ́n ṣá, ọ̀pọ̀lọpọ̀ àánú Ọlọ́run tí yóò mú ọjọ́ ọ̀la wa dára là ń fẹ́. Ẹ̀kọ́ pàtàkì tí orin yìí kọ́ wa, ó jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Ó kọ́ wa láti gbọ́kàn wa lé Ọlọ́run. Ó jẹ́ kí a mọ̀ pé ara yóò tù wá nínú àwọn ìṣòro tàbí ìnira tí a ń là kọjá. Ó jẹ́ kí a mọ̀ pé àyípadà yóò bá iṣẹ́ àti ayé wa bí a bá lè ṣe ìfẹ́ rẹ̀. Ó kọ́ wa láti máa gbàdúrà láì ṣe iyèméjì. Bákan náà, ó jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run yóò ṣẹ́gun ọ̀tá fún wa bí a bá gbà á gbọ́ dáadáa. Lákòótán, ó kọ́ wa pé bí a bá kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, òun yóò ṣẹ́gun ọ̀tá fún wa. A ó sì rí ọ̀pọ̀lọpọ̀ àánú, àlàáfíà àti ìbùkún rẹpẹtẹ gbà lọ́dọ̀ òun Ọlọ́run. Ní ìparí, gba Jésù gbọ́ kí òjò ìbùkún lè rọ̀ sórí iṣẹ́ àti ayé rẹ̀. O kò sì ní rí bákan náà mọ́. Darapọ̀ mọ́ wa kí a jọ kọ orin òjò ìbùkún yóò sì rọ̀. OJO IBUKUN